Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ kú ilé lọ́sẹ̀ yìí. Àròjinlẹ̀ òwe Yorùbá. Òwe àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú wá fún wa lọ́sẹ̀ yìí sọ wípé kéégún ó wọlé kájá ó má gbòó, gbogbo ara ajá kọ́ ló gbà á. Òun ni òwe àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, kéégún ó wọlé kájá ó má gbòó, gbogbo ara ajá kọ́ ló gbà á. Òun lòwe àkọ́kọ́ fún àròjinlẹ̀ òwe Yorùbá tọ̀sẹ̀ yìí. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé òjò tó rọ̀rọ̀rọ̀rọ̀ tí ò dá, Ọlọ́run nìkan ló mọyì ẹni tó lè pa. Bẹ́ẹ̀ ni Yorùbá sọ. Òjò tó rọ̀rọ̀rọ̀rọ̀ tí ò dá, Ọlọ́run nìkan ló mọyì ẹni tó lè pa. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì fún àròjinlẹ̀ tọ̀sẹ̀ yìí. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé bá ò kú ìṣe ò tán, ẹni tó kú òun ni tiẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni, bá ò kú ìṣe ò tán, ẹni tó kú òun ni tiẹ̀ gbé. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ jẹ́ kí n sáré nà án sílẹ̀ lẹ́ẹ̀kan sí i fún wa kó tó di pé n ó máa lọ lọ́sẹ̀ yìí. Kéégún ó wọlé kájá ó má gbòó, gbogbo ara ajá kọ́ ló gbà á. Òun ni òwe alákọ̀ọ́kọ́. Òjò tó rọ̀rọ̀rọ̀ tí ò dá, Ọlọ́run nìkan ló mọyì ẹni tó lè pa. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta sọ wípé bá ò kú ìṣe ò tán. Bẹ́ẹ̀ ni, àwọn òwe tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Ẹ má jẹ́ á gbàgbé o kó tó di pé mo lọ láti tẹ gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ tẹ̀ láti bá wa dá ọ̀rẹ́ pọ̀ ní ilé-iṣẹ́ ìránṣẹ́ ti Cfrodram fún ètò àròjinlẹ̀ òwe Yorùbá yìí. Bí ẹ bá ti ń tẹ àwọn aago tó yẹ kẹ́ ẹ tẹ̀, ìyẹn fi hàn wá wípé ẹ ti darapọ̀ pẹ̀lú wa pátápátá. Ẹ ó sì máa rí àwọn ìkéde wa bí a bá ti ń gbé àwọn fọ́nrán wa wọlé sí ìtàkùn àgbáyé yìí. Wọ́n lè máa tètè ta yín lólobó. Ìdí rèé tá a ṣe sọ wípé kẹ́ ẹ máa bá wa tẹ aago tó yẹ kẹ́ ẹ tẹ̀. Mò ń lọ lọ́sẹ̀ yìí, ẹ má gbàgbé orúkọ mi kò yí padà. Èmi náà ni ènìyàn yín, arákùnrin àbúrò yín, arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Ẹ má gbàgbé o, àròjinlẹ̀ òwe Yorùbá òun ni ẹ̀ ń wò yìí. Òwe àkọ́kọ́ sọ wípé kéégún ó wọlé kájá ó má gbòó, gbogbo ara ajá kọ́ ló gbà á. Ìkejì wípé òjò tó rọ̀rọ̀rọ̀ tí ó dá, Ọlọ́run nìkan ló mọ ẹni tó lè pa, èyí ẹni tó lè pa. Ìkẹta wípé bá ò kú ìṣe ò tán. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbé láì léwu. Ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.